orílẹ̀-èdè Yorùbá kò sí ìpadà sẹ́yìn. orílẹ̀-èdè Yorùbá Kò sí ìpadà sẹ́yìn. orílẹ̀-èdè Yorùbá. Kò sí ìpadà sẹ́yìn. Gẹ́gẹ́ bí a ṣe ti ń sọ nǹkan tí a fẹ́ a wá láti Ìdùnnú ní ilẹ̀ Òkun láti Kogi ní wípé kí ẹ̀yin èèyàn kí ẹ wá darapọ̀ mọ́ wa kájọ ja ìjà yìí kò ń ṣe nǹkan tí àwa nìkan lè dá ṣe káàjọ kóra wa pọ̀ ká gbára wa lọ́wọ́ àwọn ará bíbá a dẹ̀ ti ní àwọn olórí gidi tí wọ́n lè gbà wá sílẹ̀ àti ní wọn tí wọ́n jà fún wa ká tún wọ́pọ̀ pẹ̀lú wọn ká lè gba ètò wa padà ká lè gba ètò wa ìyá tá à ń jẹ ìtìtún àwọn ọmọ wa máa parí ilé ìwé wọn ò ní ríṣẹ́ àwọn tó wáṣẹ́ àwọn tó ń lọ ṣe tó ń lọ ń gba òmìnira ní ilẹ̀ wọn lọ́hùn gbogbo wọn ni wọ́n ń paná ń gbé wá sílẹ̀ fún afẹ́ dádúró kí a wà láyé ara wa kí àwa náà máa dá ṣe ìjọba wa ètò oríṣiríṣi ló wà nídìí ìjọba yìí tí a bá gba ìjọba ilẹ̀ wa ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọmọ wa a ní nídìí láti máa jìyà mọ́ gbogbo nǹkan àlùmọ́ọ́nì wa à lè gbà padà ìlú wa náà à lè tòrò kò ní sí wàhálà àwọn màálùú ń jẹ nǹkan oko wa gbogbo wàhálà yẹn kò ní sí mọ́ nǹkan tá a ṣe fẹ́ dúró pé ká gba